àárọ̀, ẹ kàsán, ẹ kú ìyálẹ̀ ta. Baálé eléyìí mo kíyín, ìyálẹ̀ eléyìí mo kíyín o. Arúgbó eléyìí mo kíyín, ẹ̀yin ọ̀dọ́ mo kíyín, ẹ̀yin ìyàwó ilé mo kíyín o. Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin o. Orúkọ mi ni Lúpọ̀nà ọmọ Àyádàrẹ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ ẹ bá gbọ́ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ń bìkan, tẹ ẹ bá ti gbọ́ Lúpọ̀nà ọmọ Àyádàrẹ̀ kì í ṣe mi. Ṣùgbọ́n gbogbo bí tẹ bá ti gbọ́ Lúpọ̀nà ọmọ Àyádàrẹ̀, èmi ní sọ̀rọ̀, ohun mi ọ̀ yàtọ̀. Ọyá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀dẹ̀ àgbà, àwọn wo ni wọ́n ń bẹ̀, àwọn wo ni àgbàlagbà? Nínú ayé ojúdojú lọ, nínú ayé ẹnu jẹnu lọ, nínú ayé ẹsẹ̀ jẹsẹ̀ lọ. Ẹlòmíì bẹ tó jẹ́ pé bí tí ń gbé ẹrù wọn ò jẹ́ ó gbé dórí. Ẹlòmíì gbé dórí wọn ò jẹ́ kó rí gbígbé kà. Ẹlòmíì rí gbígbé kà wọn ò jẹ́ kó sèsoore. Ẹ̀rí nǹkan báyìí ayé anamọ́nayé. Ọ̀pọ̀ ló lọ ìrìn àjò, ọ lọ lóòótọ́ báwọn ẹgbẹ́ rẹ̀ ṣe lọ. Ṣùgbọ́n dípò tájò fi jò fún òun ní jò fájò ẹ̀mọ túmọ̀ rẹ̀ lọ. Èyí tí ó fi rí ṣe, ẹni tó wà nílùú abínibí rẹ̀ gan rí ṣe jù ú lọ. Ṣùgbọ́n ilé ò ṣe é padà wá, àjò náà ò sì ṣe é fìílẹ̀. Ogún ọdún tẹ́lòmíì ti wà lájò kò lè dálẹ̀ one plot ra. Débi pé yóò kọ́lé tó ti dáwọ́lé láta ẹ̀mọ́ yọ ọdún débi yóò parí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ilé ayé yín ò ní dàrú o, kò ní polúkúmuṣu o. Gbogbo wa níwà bákan náà bí omi adágún o. Ẹ̀dẹ̀ àgbà. Ìgbà míì bẹ tó jẹ́ pé ìyá ẹni láyé dójúlé. Ìgbà míì bẹ tó jẹ́ pé bàbá ẹni láyé dójúlé. Ìgbà míì bẹ tó jẹ́ pé ọmọ gan lọ fọwọ́ ara ẹ̀ kó nǹkan tí ó sì mọ̀. Ẹlòmíì kó láti pàṣẹ ọ̀rẹ́ tí wọ́n dì í lọ́wọ́ báyìí tí ó sì mọ̀. Yọ máa ṣiṣẹ́ fóúnṣẹ́. Wá gbọ́. Ẹ lọ wọ obi àbàtà. Olójú márùn-ún márùn-ún. Ṣé ẹ wà àwòrán yìí dáadáa? Ṣé rí pé olójú márùn-ún ni? Obi àbàtà olójú márùn-ún márùn-ún lọ́nà márùn-ún. Èyí tó tóbi gbàǹkọ̀ gbàǹkọ̀ dáadáa. Ewu èyí tó tóbi tó jẹ́ pé èso orí rẹ̀ ẹrí bó ṣe yọ ẹrí òǹgo tí ń bẹ láàrin yẹn bó ṣe rọra yọ ẹrí pé èyí tẹ̀ra ó ní kinní yẹn nínú ojú òbí ẹ jẹ́ kó ní ojú òbí nínú. Tẹ̀ bá ti wá rà ẹ kò dà sínú odó. Ìbá ẹ̀jẹ̀ pupa rẹ̀ lẹ́rí, ìbá ẹ̀jẹ̀ funfun rẹ̀ lẹ́rí, obì àbàtà lélẹ́yìí kì í ṣe góòrò o. Kọ́ jẹ́ olójú márùn-ún, ìǹdáko olójú mẹ́rin o, ìǹsìdáko olójú mẹ́ta, olójú márùn-ún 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 òun lẹ́ra, èèyàn ẹyọ̀kan. Ẹ kò dà sínú odó. Odidi àtàrí márùn-ún ẹ kò dà sínú odó. Odidi ẹyẹ kòwé kan tó pé olórí dúdú ẹ mú dànù odó. Ìwé orígì ẹ̀kọ́ dànù odó. Ẹ gbọ́, ewé olóòórùn gọ̀. Kí ni mo pè é? Ewé olóòórùn gọ̀. Ẹyin tí ẹ bá jára abẹ̀nẹ̀ tẹ ẹ bá mọ ewé yìí o, ẹ má wulẹ̀ lọ bí wọ́n ti tàtàkùtà fún yín o. Ẹ bẹ̀ wọ́n ní ọjà Abẹ́kúta ní ọjà Ìtòkú. Ẹ borí jìnnà ń bẹ̀. Ẹ lọ sí ọjà Aba Nìbàdàn. Tàbí ọjà abòdì nìbàdàn ẹ bá ń bẹ o. Tàbí ọjà ọ̀ràn yàn àwọn ibi tẹ ẹ ti máa rí òdodo ewé ní sọ fún yín yóò. Bí ìsàtakọ ẹyin eléwé ọmọ yòókù ẹ dọ́jú òyìnbó yanturu ni. Bẹ́ẹ̀ lọ́jà amúsùn àbọ̀jà agége ẹ bá ń bẹ. Àwọn ọ̀lú kọ̀ọ̀kan bó sì jóṣogbo lẹ bá lọ ni níbi àwọn eléwé ọmọ bá wà. Ewé olóòórùn gọ̀ wọn ò mú lẹ́yìn lọ́wọ́ tútù rẹ̀ ni. Ẹ mojú odó, ọyẹ ẹ máa gùn. Pẹ̀lú èpo ọ̀bọ̀ àti igi ńlá. Ẹgún gbogbo ẹ̀jẹ̀ ó ṣe múlọ́múlọ́múlọ́múlọ́múlọ́. Ṣẹ́rí tẹ bá kò tán. Ẹgbìyànjú kẹ fi lọ́fíńdà tó lóorun dáadáa tù sí. Ẹ fi ọ̀sẹ̀ kò tẹ bá wà kò tán. Mo là á kò sí.
e mo bi te ko si e wa omirin oko e mo won pe ni omirin oko se mo pe oko roko ta ma fin roko ta ma gbe fin ko ibe loko won ni agba roko roko ta gbe ba roko roko oko na la won fi siku age gbogbo eni to ba ti ni oni rogo re lo to ba lo se yi eyin okula jakara wallahi won ma ku loju re ni eni won ba fu tolohun ni gbo tolohun ni fi ole to ba lo se yi eyin okula jakara won ma ku loju re ni o si lo won ma gba ibi o mbi oko omirin oko omo won pe lomirin oko irin oko irin oko ti won ti fi roko bo osere yi won ti fi roko lati tun ko sibe koko sibe koko ose sibe ko ma we ele mi bere pe sohun tutu ni abo mi gbona ah o ba fo mi gbona lo o ba fo mi tutu lo omo kekere lo ko do omo ta se bi a lo fun to ba lo fun omo kekere te se bi awon oka eyan won ma ta di mo yin ba enu o ni le fo kan omo dawo e du po folo in yo ko in si fi kun bi won se se ti won fi ko mi ta wa baba wa ma se tayi ma dupe fun won ohun ni mo fun yi yo eni tin lo office o le lo eni tin si se gbele o le lo oni si owo o le lo agbegan le lo to number wo le ni fi ba mi so +234 80 3298 3298 +234 80 3298 3298 gba kasi +234 81 33 155 111 +234 81 33 155 111 Number orilẹ-ede Benin yẹn fun ọ lẹyọkan +229 54 65 19 28 +229 54 65 19 28 Tẹ bá ti pe nọmba Nàìjíríà mi tí ọ lọ ìsìn Nàìjíríà ni ṣùgbọ́n tẹ bá pe WhatsApp ẹ lọ kàyọ wọlé ṣùgbọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o ti wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí mo ti wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí o fúngbà díẹ̀ náà ni o torí bí n bá gbéra ká tó wọnú oṣù kọkànlá ń lọ Côte d'Ivoire ǹjẹ́ gbọ́ dáadáa báyìí nísìn ìwọ tó bá mọ̀ ipò ọ̀fẹ́ rí mi ọ̀fẹ́ bèrè nípa àkọsíjẹ́ ayé rẹ ni ìtọ́jú ara nílànà ewé àti ìgò ni má gbóògùn ewó déwájú mi o má gbọ́rọ̀ àfọ̀sẹ́ déwájú mi o má gbọ́rọ̀ ọmáyẹ̀hùn déwájú mi o ìtúsílẹ̀ lèmi wà fún àti arẹmọ èmi kì í jáwọ́ ẹ̀jẹ̀ o òwò ẹ̀yìn tẹ́ ń jáwọ́ ẹ̀jẹ̀ ẹ jáwọ́ torí àtúbọ̀tán o bí ẹ̀yẹ wá o kò ní yẹ ẹlẹ́ o ire o ire o ire kàbìtì nílé gbogbo wa o. Ìyá mi òkùnkùn dínkù nínú ìrọ́pò iná tí ń jẹ́ níbojì ọ̀run rẹ̀.